Good afternoon, Oyo State today. My name is Gbimsola Adebayo. The newly appointed service chiefs have been encouraged to conduct a comprehensive review of the current security situation and modify their strategy for addressing insurgency in the country. This advice was given by security experts Alhaji Lasisi Adetunji and Chief Rotimi Fadojo in response to President Bola Tinubu's recent appointments of new service chiefs, as discussed on BCOS Yoruba's Kutu Eye program. Further details were provided by BCOS reporter Olami Posi Ishola, who monitored the live program. Here are the details. President Bola Tinubu's appointment of new service chiefs and the state of national security were analyzed by security experts Alhaji Lasisi Adetunji and Chief Rotimi Fadojo. Chief Fadojo stressed the importance of effective synergy among security chiefs and other related agencies in addressing insecurity. During his analysis, Alhaji Lasisi, a retired senior military officer, highlighted the necessity of taking robust measures to combat the country's security challenges. He emphasized that the new security chiefs must carefully scrutinize the operational level, especially in their counter-terrorism strategy. According to the two security analysts, the president has the constitutional power to appoint service chiefs as the Grand Commander of the Federal Republic of Nigeria. They urge the executive arm to eschew politics and sentiment in the appointment of service chiefs for optimal service delivery. Olami Posi Ishola, BCOS News. Ahead of the People's Democratic Party PDP National Convention slated for November 15 and 16 in Ibadan, the state capital, members of the PDP convention team have expressed satisfaction with the level of preparedness and facilities put in place for the event. The secretary of the committee, Honorable Sandy Odidiom Oladeji, gave the commendation during an inspection tour of the Lekon Salami Sports Complex, Adamasigba, the proposed venue for the convention. Details are presented by Governor's Office correspondent Olalekon Sulaiman. On arrival at the Lekon Salami Stadium at Adamasigba, Ibadan, the inspection team, led by the Oyo State Deputy Governor, Barrister Bayo Lawal, was received by the State Commissioner for Youth and Sport, Ms. Wasi Adegoke, who conducted them around the available facilities at the stadium. The team inspected key areas, including the main bowl, toilet facilities, training pitch, lighting systems, and other essential infrastructure. The base of this one should be around 100 liters, not 50 liters. The dead stock. The dead stock. Speaking with journalists after the inspection, the secretary of the PDP Convention Committee, Honorable Stanley Olajide, expressed satisfaction with the level of preparedness, describing the tour as a preliminary assessment of the state of facilities in Oyo State. Honorable Olajide commended Governor Seyi Makinde for his unwavering commitment to the party and expressed confidence that the forthcoming convention will be one of the most well-organized events in the history of the PDP. This is a preliminary walkthrough, like I said, just to understand exactly what we have on ground, if there are any issues that we need to start mitigating because of the time frame that we have, because we have less than 3 weeks left before the convention. So we are very optimistic that we'll meet with a timeline. We have looked at exactly the state of our turf before we get started, and we look at the seating arrangement. We look at where the accreditation will take place. We actually look at exactly where the medical bay will be. So we're going through our requirements one by one and making sure we find ways to meet all the requirements. The PDP Convention Committee Secretary further assured that security arrangements for the event will be thoroughly managed by the committee. It will be recalled that members of the PDP Convention Committee, led by the committee chairman and governor of Adamawa State, Adamu Fintiri, had earlier visited Ibadan a few weeks ago
to inspect facilities at the Lagos Salami Stadium at Damasinga and the Samuel Ladoke Akintola Airport, Alakia, Ibadan. Olalekan Sulaiman, BCOS News. The State Commissioner for Culture and Tourism, Dr. Wasiu Olatobosun, has given assurances of a vibrant December for the state residents with various activities planned under the ministry's supervision. Dr. Olatobosun made this assurance while receiving the newly elected executives of the Radio, Television, Theatre and Arts Workers Union of Nigeria, RATEL, Oyo State Chapter, who paid him a courtesy visit. Here are the details. As part of its ongoing engagement with organizations where it has members, the newly elected executives of RATEL Oyo State Chapter, led by Comrade Kende Olayade, paid a courtesy visit to the Commissioner for Culture and Tourism, Dr. Wasiu Olatobosun, to express their appreciation for his unwavering support towards the growth and development of the union. He explained that the purpose of the visit was to present the union's demands for enhanced welfare packages for members under the purview of the ministry. The Honorable Commissioner has been doing in making sure that that place is, given a new look, coupled with other things that has been doing positively concerning cultural center. So, table our demands and what we expect him to do more for our members, like the one I mentioned, the weighing allowance is only cultural center that is not benefiting what other chapters are benefiting in terms of the percentage. Others are, getting 35%, while cultural center is getting 7.5%. So we had to come around and, let him know what he said when he was, giving his remark. He even advised us to make it, a constant thing by, encouraging us to, like, RATEL has a name, and people are not getting to know that RATEL still exists. And we have promised him, we'll make sure that the name RATEL will come back to limelight. In his response, Commissioner for Culture and Tourism in the state, Dr. Wasiu Olatobosun, assured the team of the ministry's commitment to reviving the vibrant social and cultural engagement that once characterized the union. He added that residents of the state can participate in an array of exciting activities in December designed to promote indigenous talents and showcase the state's rich cultural heritage. Apart from working to look at their members' welfare, who also, our staff, are also part of. How can we partner with the association in also in trying to reviving social activities that RATEL was known for in the past? So very vibrant, very articulate. And we are ready to partner with RATEL warriors to create a conducive environment for people to socialize, to enjoy their December, end of the year. And we have a lot of things. And we have some companies who have signified their intention to sponsor, just like 30 December in Lagos. But Ajishebi Oyolari, Oyo Ishebi Babeni Kokon. A notable aspect of the visit was the presentation of gifts to the commissioner by the RATEL team. Olamide Owolabi, BCOS News. You can reach us on GoTV channel 134 and channel 113 on StarTimes. Now, before I go, contribute your quota to move Oyo State forward. And that was Oyo State News. Join us again at 7 o'clock for news around the world. Bye for now. Do you know that goods and services being produced in the country are world class? Do you also know that goods and services being offered
are cheaper when compared with foreign products without compromising standards? Why therefore do you condemn and devalue homemade goods to the advantage of foreign manufacturers? Let's change our attitude. Patronize homemade goods and improve our foreign earnings. Let us boost internally generated revenue for the nation and the pace-setter state. Let's take pride in our own goods and services. Together, we can promote made-in-Nigerian goods. This message is powered by BCOS. Iṣẹ́ àgbẹ̀ níṣẹ́ ilé wa. Join Oyo State government in its determined efforts to promote agricultural revolution. Support the government to guarantee food sufficiency, job creation, improved revenue generation, economic diversification, and industrial growth through the agricultural value chain. Let's go back to the land. Cultivate the land, plant food crops, fruits and vegetables, engage in livestock farming, embrace the agricultural value chain through agro-business practices. Let's help ourselves to guarantee food security, arrest inflation, and reduce cost of living. Together, it is possible. Powered by BCOS. Iṣẹ́ àgbẹ̀ níṣẹ́ ilé wa. ọdún ni bàbá kérésì BCOS máa ń wáyé tìlù tìfọn láti fi máa ń kí káàbọ̀ sínú ọgbà iléeṣẹ́ wa lóríta Báṣọ̀run nílùú Ìbàdàn. Kété tí bàbá kérésì bá ti kúrò nílẹ̀ Róòmù, gbàgede iléeṣẹ́ wa BCOS ní ògùn wá sí. Torí ẹ̀ la fi ń sọ fún iléeṣẹ́ ńláńlá olókoòwò kékèké, ẹ̀yin tẹ́ fẹ́ tajà àwọn ọmọdé, ẹ̀yin kátàkárà, tàbẹ́yìn tẹ́ bá fẹ́ ta ohun tẹ́nu ń jẹ, gbogbo ẹ̀yin tẹ́ mọ́ lu àkókò òpin ọdún pàtẹ láti ta onírúurú ọjà tiyín láti ṣayẹyẹ òpin ọdún fáwọn ọmọdé àtàgbàlagbà, ẹlẹ́gbẹ́jẹgbẹ́, ilé ìjọsìn, ẹ̀yin ọlọ́jà tẹ́ fẹ́ ta ohun gbogbo tẹ́nu ń jẹ, ẹ máa bọ̀ nínú ọgbà iléeṣẹ́ wa BCOS lóríta Báṣọ̀run nílùú Ìbàdàn láti bá wa dòwò pọ̀ pẹ̀lú owó péréte. Ẹ sì lè pe alága ìgbìmọ̀ bàbá kérésì ilé akéde lóríta Báṣọ̀run fọ́dún 2025 àjọpọ̀ bí ẹni yin Olódùmarè hallelujah sórí 0811 620 0150 0811 620 0150. Bàbá kérésì ilé akéde oríta Báṣọ̀run ti ń palẹ̀mọ́ láti gúnlẹ̀ sọ́gbà iléeṣẹ́ wa BCOS. Bó o ṣe gbọ́ máa sọ fẹ́lòmíì pé ó ti ń palẹ̀mọ́ kò ní pẹ́ dé. Unbeatable. That's the BCOS for you. Yeah, BCOS TV. Oluyole 90.5 FM Ibadan. Agility 92.1 FM Ogbomoso. Okiogun 96.3 FM Alaga. For inquiries and patronage, please call. That's the BCOS customer care line for you. Do call BCOS, a media giant in a class of its own. Ẹ káàsán, àsìkò iṣẹ́ látàárọ̀. Ìròyìn ìpínlẹ̀ Ọ̀yọ́ la mú wá fún yín. Adémọ́lá Balógun lórúkọ tèmi. Àwọn olórí tuntun tí wọ́n jẹ́ olórí àwọn ẹ̀ṣọ́ aláàbò nílẹ̀ yìí tí wọ́n ṣẹ̀ṣẹ̀ yàn ni wọ́n ti rọ̀ láti ṣe àgbéyẹ̀wò kí wọ́n sì tú kẹ́kẹ́ lórí ipò èyí tí ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè wa Nàìjíríà, ètò ààbò èyí tó wà kí wọ́n sì ronú àwọn ọ̀nà tí wọ́n yóò gbà láti fi gbógun ti àwọn agbésùmọ̀mí nílẹ̀ yìí.
ọ̀rànmọ̀ràn yìí ló jáde láti ẹnu àwọn onímọ̀ nípa ètò ààbò Alhaji Lasisi Adétúnjì àti olóyè Rótìmí Fádójú nígbà tí wọ́n ń sọ̀rọ̀ lórí bí ààrẹ Bọ́lá Tinubu tí ó sì ṣẹ̀ṣẹ̀ yan àwọn olórí tuntun fún gbogbo àwọn ẹ̀ṣọ́ aláàbò nílẹ̀ yìí lásìkò tí wọ́n ń kópa lórí ètò iléeṣẹ́ wa Kùtù Àì. Akọ̀ròyìn iléeṣẹ́ wa Ọlámípọ̀sí Ìṣọ̀lá ọ̀tọ̀pinpin bí ètò ọ̀hún ti ṣe lọ. Àlàyé yòókù rèé lẹ́nu Ayọ̀rìndé Ọlágòkè. Bí ààrẹ Bọ́lá Tinubu ṣe yan àwọn olórí tuntun fún àwọn ẹ̀ṣọ́ aláàbò nílẹ̀ yìí àti ipò tí ọ̀rọ̀ ètò ààbò ilẹ̀ yìí wà làwọn onímọ̀ nípa ètò ọ̀rọ̀ ààbò Alhaji Lasisi Adétúnjì àti olóyè Rótìmí Fádójú pẹ̀kẹ́lù. Olóyè Fádójú sọ pàtàkì àjùmọ̀jọṣepọ̀ àwọn olórí àwọn ẹ̀ṣọ́ aláàbò àti àwọn ikọ̀ ẹ̀ṣọ́ aláàbò mìíràn láti fi mójútó ọ̀rọ̀ ètò ààbò ilẹ̀ yìí tí ó ti mẹ́hẹ̀. Láti ọ̀dọ̀ defence headquarter bẹ́ẹ̀ bá wo iye àwọn agbébọn tí wọ́n nìkan tán pa wọ́n lọ bí 40. Tẹ́ ẹ bá wo ìmúrasí wọn ẹ rí wípé AK-47 tí wọ́n gbé dání tí wọ́n fi ń da omi àlàáfíà orílẹ̀-èdè yìí rú ẹ lè rí ẹyọ AK-47 kan rà for less than 7 million. Àwọn ọmọ tó sì wá gbé ìbọn yìí dání bá a bá ní ká ṣe òṣùwọ̀n ayé wọn àti wípé ká rà wọ́n a lè rà wọ́n ju 50,000 naira. Níbo ni wọ́n ti rí àwọn ìbọn wọ̀nyí? Àwọn kan ló kó fún wọn. Àwọn kan ló kó fún. Kí wàá ní ìdí? So tá a bá wá ń expect wípé àwọn tí a ṣẹ̀ṣẹ̀ yàn sí ipò yìí láti mójútó ètò ààbò wa wípé wọ́n máa ṣe wọ́ndà ní ti èmi wọn ò lè ṣe wọ́ndà. Ọ̀gá ológun tó kú tẹ́lẹ̀tẹ́lẹ̀ Lágbájá chief of army staff yes ẹnìkan ló introduce wípé our president máa ní ẹ wo fídíò ẹ nígbà tó jẹ́ olórí ikọ̀ àwọn agbé-ogun inú igbó ló ń sùn ó ń ṣe báyìí tá a bá dẹ̀ lò Tinubu ààrẹ wa kì í ṣe magnet tó mú even magnet tó bá fẹ́ mú irin ó máa súnmọ́ irin yẹn kó tó rí mú so kì í ṣe wípé bóyá ó mọ everything àwọn kan náà ni wọ́n introduce wọn ó ṣeé ṣe náà nísìkọ́wé pé òkè o àwọn tó introduce wọn yẹn tí wọ́n sì jẹ́ èèkàn ní orílẹ̀-èdè Nàìjíríà káwọn yẹn náà ti tún wòye pé òkè tá a bá fún wọn bóyá ọdún méjì nìkan ṣe lẹ́yìn ọdún méjì àtúnpè àwọn mìíràn títorí ti kíni bóyá títorí ẹ̀yà ibi tí wọ́n ti wá. Lásìkò tí wọ́n sọ̀rọ̀ náà Alhaji Lasisi ẹni tó ti fìgbà kan jẹ́ ajagun lórílẹ̀‐èdè yìí sọ pàtàkì gbígbé ìgbésẹ̀ akin láti fi mójútó ìpèníjà tí ó wà lẹ́ka ètò ààbò ilẹ̀ yìí. Ó tẹnumọ́ pé àwọn olórí tuntun fún àwọn ẹ̀ṣọ́ aláàbò náà gbọ́dọ̀ ṣàyẹ̀wò fínífíní sí ìṣọwọ́ ṣiṣẹ́ pàápàá jùlọ nínú ìgbìyànjú wọn láti fi gbógun ti àwọn agbésùmọ̀mí. Ṣé téèyàn bá fẹ́ ṣe àṣeyọrí kó má retí pé ó dìgbà tó bá kò gbọ́dọ̀ pẹ́ gbogbo àwọn tó ṣe tá a mọ̀ gan tó jó ìṣe Ọlọ́run ọdún mélòó wọ́n ṣe láyé kó ọdún mélòó wọ́n ṣe láyé tẹ́ ẹ bá dẹ̀ wò téèyàn bá ṣe dáadáa kò nídìí kó pẹ́ tí wọ́n fi mọ̀ pé yàn dáadáa ó pàpọ̀ ká máa dán Ọlọ́run wò láti máa sọ wípé ká máa ṣe palmitation náà ní ìjẹ́ kí wọ́n lè tọ́jú ara wọn kí wọ́n lè gbádùn ètò ẹ̀kọ́ lọ. Ẹ̀yìn àgbàdà ti jẹ jù náà yóò kú. Gẹ́gẹ́ bí àwọn méjèèjì ṣe wí ààrẹ ilẹ̀ yìí ní agbára lábẹ́ òfin láti yan àwọn olórí fún àwọn ẹ̀ṣọ́ aláàbò gẹ́gẹ́ bí olórí pátápátá fún àwọn ọmọ ológun ilẹ̀ yìí. Wọ́n rọ àwọn ẹ̀ka aláṣẹ láti má ṣe lo ọ̀rọ̀ òṣèlú àti ojúsàájú níbi yíyan àwọn olórí fún àwọn ẹ̀ṣọ́ aláàbò láti lè ṣiṣẹ́ wọn bí ó ti tọ́ àti bí ó ṣe yẹ. Ayọ̀rìndé Ọlágòkè ló ròyìn fún iléeṣẹ́ BCOS. Ṣáájú ìpàdé àpapọ̀ ẹgbẹ́ òṣèlú People Democratic Party PDP tí ó wáyé ní ọjọ́ 15 àti ọjọ́ 16 oṣù kọkànlá yìí nílùú Ìbàdàn tí í ṣe olú ìlú ìpínlẹ̀ Ọ̀yọ́. Ìgbìmọ̀ tó ń ṣe kò kárí ìpàdé àpapọ̀ náà ti fi ìdùnnú wọn hàn sí bí ìgbáradì àti àwọn nǹkan tí ó jẹ́ nǹkan amáyédẹrùn tó wà nílẹ̀ fún ètò náà bí ó ti ṣe rí. Akọ̀wé ìgbìmọ̀ ọ̀hún Honourable Stanley Ọlájídé ló ṣe lálàyé ọ̀rọ̀ yìí lásìkò àbẹ̀wò yíká sí pápá ìṣeré Lẹ́kan Sàlámì tí wọ́n ti fẹ́ ṣe ìpàdé àpapọ̀ ẹgbẹ́ òṣèlú PDP náà. Akọ̀ròyìn wa lọ́fíìsì gómìnà Ọlálékan Sùlámọ́n ó bá wọn péjú síbẹ̀ ẹgbẹ́ àlàyé yòókù lẹ́nu Bùnmi Elégbèdé. Bí ikọ̀ olùbẹ̀wò náà ti igbákejì gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ amòfin Báyọ̀ Lawal léwájú ṣe gúnlẹ̀ sí pápá ìṣeré Lẹ́kan Sàlámì nílùú Ìbàdàn ní kọmíṣánná fọ́rọ̀ ọ̀dọ́ àti eré ìdárayá omidan Wasilat Adégòkè kí wọn káàbọ̀
tó sì mú wọn yíká pápá ìṣeré náà. Ikọ̀ náà ṣàbẹ̀wò sáwọn agbègbè tó ṣe kókó bíi gbàgede ibi táwọn tó ń wéré bọ́ọ̀lù máa ń jòkó sí, àwọn ilé ìgbọ̀nsẹ̀, ibùdó ìdánilẹ́kọ̀ọ́ eré ìdárayá àti ibùdó tí wọ́n ti ń tan iná nínú ọgbà náà tó fi mọ́ àwọn nǹkan amáyédẹrùn mìíràn. Nígbà tó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀ lópin àbẹ̀wò náà, akọ̀wé ikọ̀ tó ń ṣe kòǹkárí ìpàdé àpapọ̀ ẹgbẹ́ òṣèlú PDP aṣòfin Stanley Ọlájídé fi ìdùnnú rẹ̀ hàn sí bí ohun gbogbo ṣe wà létòlétò nínú ọgbà pápá ìṣeré náà. Aṣòfin Stanley Ọlájídé wá gbóríyìn fún gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé fún àtìlẹyìn àtìgbàdégbà èyí tó ń ṣe fún ikọ̀ náà àti ìfaraẹnijìn ìjọba Ṣèyí Mákindé sí ìlọsíwájú ẹgbẹ́ àti ìfọkànbalẹ̀ pé ìpàdé àpapọ̀ ẹgbẹ́ òṣèlú náà tó ń bọ̀ lọ́nà yóò jẹ́ èyí tí yóò lọ létòlétò jùlọ nínú ìtàn ẹgbẹ́ òṣèlú PDP. fi àsìkò ìdúpẹ́ lọ́wọ́ gómìnà wa onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé tí wọ́n fún wa ní opportunity láti ṣe service fún àwọn èèyàn wa. Eléyìí tá à ń ṣe lé ní a kàn sáré wá ká kàn wo bí ibi bá ṣe rí ká make sure pé nítorí ìjọba àsìkò gbogbo àwọn kan tá a bá need láti sáré bẹ̀rẹ̀ sí í ṣe ká tiẹ̀ kọ́kọ́ mọ̀ but síwájú ẹ̀ a mọ̀ wípé àwọn members wa because committee a ní igba members and a fẹ́ make sure wípé gbogbo tí a bá need láti put in place fún wọn ara ń ta wá wò ń bè ni pé ṣé facility wa ta lè house wọn sí tán bá wá a dẹ̀ ti rí pé kò sí so which means pé táwọn members wa náà bá wá hotel ni wọ́n máa wà. Mo fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ deputy governor wa barrister Bayo Lawal torí pé àwọn ni alága committee tí mò ń ṣe akọ̀wé fún. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run wípé lágbára Ọlọ́run November 15-16 tá a fẹ́ ṣe convention yìí yóò láyọ̀ yóò lárinrin. Ìgbìmọ̀ tí yóò ṣe kòǹkárí ìpàdé àpapọ̀ ẹgbẹ́ òṣèlú PDP tún jẹ́ kó di mímọ̀ pé ètò ààbò tó gbépọn ti wà ń kalẹ̀. À ń rántí pé ṣáájú ni alága ìgbìmọ̀ tí yóò ṣe kòǹkárí ìpàdé àpapọ̀ ẹgbẹ́ òṣèlú PDP náà ti ṣe gómìnà ìpínlẹ̀ Adamawa Ahmadu Fintiri ti kọ́kọ́ ṣe àbẹ̀wò sílùú Ìbàdàn lọ́sẹ̀ díẹ̀ sẹ́yìn sí pápá ìṣeré Lẹ́kan Sàlámì àti pápákọ̀ òfurufú Samuel Ládòkè Akíntọ́lá nílùú Ìbàdàn. Bùnmi Elégbèdé ló ń ròyìn fún iléeṣẹ́ BCOS. Kọmíṣánná fún ọ̀rọ̀ àṣà àti ìrìnàjò afẹ́ nípínlẹ̀ Ọ̀yọ́ ọ̀mọ̀wé Wàsíù Ọlátúbọ̀sún ti fọwọ́ ìdánilójú sọ̀yà fáwọn èèyàn ìpínlẹ̀ Ọ̀yọ́ wípé wọn yóò jẹ́ ìgbádùn ara wọn dọ́ba lóṣù kejìlá ọdún yìí pẹ̀lú onírúurú ètò èyí tí iléeṣẹ́ rẹ̀ ti ṣètò kalẹ̀. Ọ̀mọ̀wé Ọlátúbọ̀sún fọwọ́ ìdánilójú ìsọ̀yà lásìkò tí ìgbìmọ̀ aláṣẹ tuntun fún ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ orí iṣẹ́ rédíò tẹlifíṣàn eré ìtàgé àti iṣẹ́ ọnà látàwú ẹ̀ka tìpínlẹ̀ Ọ̀yọ́ tí wọ́n ṣe àbẹ̀wò ẹ̀lẹ́ńbẹ̀ sí ní ọ́fíìsì rẹ̀. Akọ̀ròyìn wa Ọlámídé Owólabí ó bá wọn péjú síbẹ̀ àlàyé yòókù rèé lẹ́nu Esther Olúṣọlá. Gẹ́gẹ́ bí ara iṣẹ́ pẹ̀lú àwọn ọmọ ẹgbẹ́ rẹ̀, ìgbìmọ̀ aláṣẹ tuntun fún ẹgbẹ́ òṣìṣẹ́ rédíò tẹlifíṣàn àti eré orí ìtàgé Ratawu ẹ̀ka ti ìpínlẹ̀ Ọ̀yọ́ tí Comrade Kẹ́hìndé Ọláyadé léwájú rẹ̀ ṣàbẹ̀wò ẹlẹ́mbẹ̀hún sí kọmíṣánná tó wà fọ́rọ̀ àṣà àti ìrìnàjò afẹ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ọ̀mọ̀wé Wàsíù Ọlátúbọ̀sún láti fi ẹ̀mí ìmoore wọn hàn sí fún àtìlẹ́yìn rẹ̀ sí ìlọsíwájú àti ìdàgbàsókè ẹgbẹ́ ọ̀hún. Ó ṣe lálàyé pé ìdí pàtàkì tí wọ́n fi ṣàbẹ̀wò ọ̀hún sí ọ̀mọ̀wé Ọlátúbọ̀sún náà ni nítorí ohun tí ẹgbẹ́ náà nílò fún ìgbáyégbádùn wọn. A wá sí ọ̀dọ̀ honourable commissioner for culture and tourism láti wá ṣe àbẹ̀wò sí wọn lálákọ̀ọ́kọ́ láti dúpẹ́ fún iṣẹ́ takuntakun tí wọ́n ṣe ní ilé àṣà àti òfin cultural center nítorí pé ìgbà tí àwa débẹ̀ tá a lọ yọjú sí àwọn members àtúwọ̀n bẹ̀ wọ́n jẹ́ kó yé wa pé commissioner ò fi bẹ́ẹ̀ lẹ̀ ní gbogbo ìgbà wọ́n ń dúró tàwọn gbogbo nǹkan tí ò ń ṣẹlẹ̀ tẹ́tẹ́lẹ̀ ó ti ń ṣẹlẹ̀ nípasẹ̀ ìgbésẹ̀ tí commissioner ń gbé so a ní láti wá kí wọn fún iṣẹ́ takuntakun tí wọ́n ṣe bí a ní. Nínú ìdáhùn rẹ̀ ọ̀mọ̀wé Wàsíù Ọlátúbọ̀sún fọwọ́ ìdánilójú rẹ̀ sọ̀yà fún ẹgbẹ́ náà pé àwọn ti ṣetán láti ṣàtúnṣe tó yẹ lẹ́ka àṣà àti ìgbòkègbodò àwọn èèyàn láwùjọ léyìí tí ó ṣe àfihàn ẹgbẹ́ náà nígbà kan rí. Ó wá ṣe láfikún pé kí àwọn olùgbé ìpínlẹ̀ Ọ̀yọ́ máa retí àwọn ètò alárinrin nínú oṣù kejìlá léyìí tí ó mú àgbélárugẹ bá àwọn tó ní ẹ̀bùn kan tàbí èkejì láwùjọ tí ó sì ṣàfihàn àṣà ilẹ̀ wa. Inú wa dùn láti gba àwọn òṣìṣẹ́
tẹlifíṣàn, rédíò, eré orí ìtàgé, àwọn ìgbìmọ̀ alákòóso wọn nípínlẹ̀ Ọ̀yọ́ láti gbà wọ́n ní sí iléeṣẹ́ àṣà àti ìrìnàjò afẹ́ lẹ́nu. Àwa fi ojú sùnùkùn wò wípé báwo ni a ṣe jọ fẹ́ fọwọ́sowọ́pọ̀ láti gbé Ratawo sókè. Bí Ratawo ní late 90s àti early 2000 Ratawo ló gbìnàyà púpọ̀, ó dẹ̀ ní agbára nípínlẹ̀ Ọ̀yọ́. So báwo la ṣe fẹ́ ṣe tí ó fi jẹ́ wípé gbogbo ayé òkun tẹ́wọ́ gbà, kò ní jẹ́ wípé match pass labour day nìkan ni a ti máa lò. Lára ohun tí wọ́n ṣe níbi àbẹ̀wò ọ̀hún náà ni fífún kọmíṣánná náà lẹ́bùn látọwọ́ ìgbìmọ̀ ẹgbẹ́ Ratawo. Esther Olúṣọlá ló ròyìn fún iléeṣẹ́ BCOS. Láti túbọ̀ jẹ ìgbádùn àwọn ètò ń jáde láti iléeṣẹ́ wa, ẹ lè darapọ̀ mọ́ wa lórí ẹ̀rọ GoTV ìkànnì 24 channel 134 àti ní ẹ̀rọ StarTimes ìkànnì 43 channel 113. Kí n tó máa lọ, ìwọ náà kó ipa tiẹ̀ náà sí ìdàgbàsókè ìpínlẹ̀ Ọ̀yọ́, yóò jù wá ṣe láṣẹ Èdùmàrè. Èyí lópin ìròyìn ìpínlẹ̀ Ọ̀yọ́ fún ti àkókò yìí, yòókù di aago 7 àbọ̀ lálẹ́ nígbà táwọn mú ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ wá fún yín. Títí gbà náà, ẹ kú kalẹ̀. Some say learning is fun, but as a mom, I see how demanding it can be for my child. That's why I ensure he starts every day with a cup of Bonvita. Bonvita, prepare them to win every day. Guys, food is ready.